lọ́jọ́ iwájú táwọn wọlé every year èèyàn lásán gbọ́dọ̀ dáhùn adé yẹn o àbúmọ̀ èèyàn lásán gbọ́dọ̀ dáhùn adé. dáadé bá ara ọmọ àwọn ọmọ tó máa bá yín gbé lọ lé wa ṣùgbọ́n tí bí kò wá bá wọn gbé kọ̀tọ́ ra. ẹ fẹ́lẹ̀ sẹ́fẹ́lẹ̀ kó bá yín gbé lọ lé. ẹ gélé báyìí oríṣiríṣi ẹwà tó wá bẹ́ẹ̀ mi lọ lé tẹ́lẹ̀ mi bá dé tajú wa. ẹ sọ kọ́ńtà owó ní kí bá ẹ lè fẹ́ràn. ẹ fẹ́ràn kẹ́ owó àgbègbè. ẹ bá rà màá tún fún yín ẹ sẹ́sà. àwọn nǹkan yín ẹ sọ ilé ẹ sọ ẹsẹ yẹn bẹ́ẹ̀. ẹyin náà yín ṣe yí. ó yẹ mú 12 jalè. ẹ bá mi ra jà. ẹ̀kẹ́tẹ̀ máa fi sọ́wọ́ tó ẹgbẹ́ tí ọ̀ní bá fún yín. ẹ gidi ó bóyá ṣáná. ẹ máa jẹ́ ara bá kéjì. ẹ jáde wo pa. ilé kẹ́ wọ́n ara gbàdú. ẹyà wá bí ẹyà bí. ẹ wà fúlà táwọn. ẹ bẹ̀rẹ̀ ra jà ní. jáde ya bí. yà.